ọmọ ọba gbádé ṣe rí ọlá yìí ò tá a fìdí pọ̀tẹ̀ gbà. Jẹ́ èwo tún lé léyìí o. Káì ọmọba, a kì í béèrè ìbéèrè kankan ní kòríta tá a dé yìí. Nǹkan àbá ti ní kó o ṣe ni kó o ṣe. Kí n jẹ́? Jẹ́. Gbádé ṣe rí ọmọọba láyé ò tá a fìdí pọ̀tẹ̀. Kí ló ń jẹun? Mo jẹran. Àbí ẹran lẹ fún mi jẹ? Wọn kì í wí bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ sọ pé mo jọba. Mo jọba. Ẹ jọba yìí gbé àtẹ̀gbélẹ́sẹ̀ tẹ̀nà. Àṣẹ. Gbà. Mo lè lórí. Gbà. Kí ni kí n fẹ́ yìí ṣe? Ẹ̀jẹ̀ rèé. A ò ní kó o mú. Kàn fi kan wọ́ọ̀dì rẹ kan ẹ̀jẹ̀ ọ̀hún kó o sì fi kan orí ara rẹ. Ó tán ló bá parí. Gbádé ṣe eré jòyè o. Àjẹgbé. Ọmọ ọba jòyè o. Àjẹgbé. Gbádé ṣe eré jòyè o. Àjẹgbé. Fìdí pọ̀tẹ́ jòyè o. Àjẹgbé. Gbádé ṣe o. Mọ̀nàmọ́ná sojú ọ̀run yẹriyẹ. Òjò tó sún sojú sánmọ̀ bírímù bírímù. Gbádé ṣe rí ọlá yìí ò tán ọmọ àfìdí pọ̀tẹ̀. Wà á gbó, wà á tọ́, wà á pẹ́ lórí ìkúnwà ju bàbá àwọn bàbá ńlá rẹ lọ. Àṣẹ. Torí pé kóró kadí ọmọ ajílé dé lọ́ba àkọ́kọ́. Òpẹ́ láyé. Ọ̀tẹ̀ mọ́lẹ̀ jọyọ nílé ẹbú lọ́jọ́ bá sí kejì. Òpẹ́ láyé. A sì rònú kàjọba. A nígbà nílé olówó ẹ̀yọ náà tó jọba. Àgbàlẹ́rù agbọ̀gbọ̀sọ̀ ló ń jọba tẹ̀lé ọ̀mẹ́fọ̀n lájúbà. Kó tó wá kọ láyé ọ̀tán, ọmọ àfìdí pọ̀tẹ̀ àkọ́kọ́ tó jọba láyé fún un ní ogun òjà yìí. Gbogbo wọn lọ pẹ́ lórí ìtàn ẹ̀fọ́ wọn kí wọ́n tó filẹ̀ bóra bí aṣọ. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pẹ́ ju gbogbo àwọn bàbá láyé lọ lórí ìkúnwà o. Àṣẹ. Ẹ̀yin àgbàlú, ẹ dìde.
Àwọn ètùtù tá bàbá wa fi ṣe ìpilẹ̀ṣẹ́ orí ìtẹ́ ìlú Elégbèje Àdó nìwọ̀nyí o. A ò sì gbọ́dọ̀ yí padà kọ́sàn-án má dòrú mọ́ wa lọ́wọ́ nílùú Elégbèje Àdó. Nígbà tẹ pè mí wá láti Port Harcourt wá jọba nílé, ẹ sọ mi pé yóò ní wàhálà tó báyìí. Gbogbo àwọn ètùtù yìí ti pọ̀ ju. Àmì ẹ máa wí bẹ́ẹ̀ mọ́sẹ́. Títa ríro làákọlà. Mo bá jiná tán obìnrin dà kábíyèsí. Ẹ wo lẹ́yìn àwọn ìgbésẹ̀ bíi méjì tó kù tí ẹ máa gbé. Ẹ ti dọba ìlú Elégbèje Àdó polongodo ibẹ̀. Lọ́ba tán. Ètùtù wo ló wá kàn báyìí? Ẹ ṣeun kábíyèsí. Èyí tó kù yìí gan ló ṣe pàtàkì jù ú. Torí bá a bá rí gún, a ṣe bọ́. Bá a sì rákàlà, a ṣòro. Tá a bá tí ì ṣe tuntun tó kù yìí. Ẹ tí ì lè rí ìdíjókòó dáadáa lórí tí àwọn bàbá ńlá yín o. Kára ó lé o. Èwo tún ni. Kábíyèsí, ẹ̀jẹ̀ àjòjì láfi nu orí ìtẹ̀tẹ̀ ìjókòó léwu. Ẹ̀jẹ̀ àjòjì náà láfi wẹ ẹsẹ̀yìn lórí ojúbọ òrìṣà àjíhún. Ìgbà náà lẹ́wàá lè jókòó lórí ìtẹ́ ìgúnwà yín pẹ̀lú ìfọkànbalẹ̀ láàfin yìí. Bàbá ṣe bẹ́ẹ̀. Ẹni jẹgúnugún wọn yìí kádùn. Ẹni jàkàlà màgbò wọn yìí káṣù. Àjẹ́ pé orí ìtẹ́ tó gbóná lẹ jókòó léhùn o. What? Oh my. What? Ẹjẹ àjèjì. Ẹni kábíyèsí. Ṣùgbọ́n tèmi kò sáàyè fún ìwé mọ́ nílé ìwé. Kò sáàyè fún ìwàásù tàbí fẹ́lóṣù kankan nínú ilé ìwé mọ́. Mo ti ṣàlàyé gbé ilé ìfún ẹ ní skul lọ́sàn-án yìí náà. Kí ló dúró bá mi ilé fún? Ó dàbọ̀. A ti wá máa lọ. In fact, mo mísí principal wa ilé ìtàn gbé lọ yẹn. Fúnra rẹ̀ ló máa sọ fún àwọn students pé kí wọ́n dúró fún fellowship. Ṣùgbọ́n ilé ó yàtọ̀ pátápátá. Ìyá kí ló sọ? Bóyá tabajade school tàbí every Friday sir. I said it will be impossible. Ìkòkò ní gbomi gbogbo ẹyìn náà. Kò ṣeé ṣe. Inú ilé ìwé tí mo wà. Kò ṣeé ṣe o. Wẹ́ẹ́. Tó o bá fẹ́ máa kó àwọn ọmọ ilé ìwé wọ̀nyẹn jọ. Outside the school premises, wà láti ẹni yẹn. Ṣùgbọ́n kì í ṣe ní àyíká skul mi tí mo wà. Sir,
Wọ́n wò pé bóyá kẹ́. Arákùnrin wa máa lọ. Well, I think I understand your plight. Bí o bá ṣe ṣe fún ẹ láti mọ wàásù fáwọn ọmọ ilé ìwé tàbí láti dá fellowship sílẹ̀, ẹ tẹ́ndà residential letter yẹn fúnjọba kò lọ sí ilé ìwé àwọn ẹlẹ́sìn. Ṣùgbọ́n ilé nínú ilé ìwé mi àdílé àyíká ibi kò sáyé o. Ní ẹni àwọn afẹ́ ṣe báyìí. I won't give up. Mo pe boya ke fun wa. Abi, kini ka ti se ti awon omo to je pe ọkàn wọn ti ń pòǹgbẹ ọ̀rọ̀ ọlọ́run tí ọkàn wọn ò ní rẹ̀wẹ̀sì báyìí. Wo dia, mi ò fẹ́ kẹ́ ní wàhálà kan pẹ̀lú ọ̀gá ẹ̀ rárá o. Mo sábà wo ń tiẹ̀. Mo gbàgbọ́ pé ọlọ́run á gbà ṣàkóso. Oúnjẹ yín wá ń kọ́ bá iṣẹ́ ìjẹun. Kẹ́tọ́ máa lọ sí kíláàsì yín. Písìpà yín tẹ́lẹ̀ ó lè gbàgbà kúgbà láàyè ṣùgbọ́n tèmi yàtọ̀. Mo ń kí yín nílọ̀, kò sí fellowship mọ́, kò sí pé à ń pàtẹ́wọ́ tàbí à ń kọrin ní ilé ìwé yìí. Ibí kì í ṣe ṣọ́ọ̀ṣì tàbí ìsọjíta gbangba. Tí ẹnikẹ́ni nínú yín bá fẹ́ ṣe ìsìn kó lọ́ máa ṣe nínú ilé rẹ̀. Ilé ìwé la wà yìí, ìwé lẹ̀ sì wá kọ́ níyìn. Àbẹ́ ẹ̀kọ́. Wọ́n á fi ń ṣe olùṣọ́ ara yín. Tí ẹnikẹ́ni bá rí ibikíbi tí wọ́n ti ń ṣe fellowship tàbí pé wọ́n pàtẹ́wọ́ kankan nínú ilé ìwé yìí, wọ́n á fi tó mi létí. Ṣé ẹ gbọ́ mi yé? Ẹ máa wọ kíláàsì yín lọ, ìwọ́rọ́wọ́. Wọ́n tẹ wá wọ́n wá. Bá mi lọ sí staff room kó sọ fún mi Mr. Duro pé kó wá rí mi immediately báyìí. Yes, come inside, come inside. Mr. What is this for goodness sake? Mo sọ fún ẹ, mo ní mi ní interest nínú ìwàásù tàbí fellowship. Nínú ilé ìwé. O ní lórí láyà. O wá fi lé sí orí tébù mi. O mọ̀ láyà gan-an ni o. Kò rí bẹ́ẹ̀ sá. Àtàná gan ni mo ti fẹ́ fún yín ní ìwé yìí. Ṣùgbọ́n nígbà tí ẹ sọ wípé ìfẹ́ pé wàásù kankan lánàá. Òun ló fà á tí mo fi wá drop ẹ̀ sórí tébù yín láàárọ̀ yìí sá. Mo nígbàgbọ́ wípé tí ẹ bá ka ìwé yìí ó máa bless life yín sá. Arákùnrin, iṣẹ́ wo gan ni ìjọba gbà ẹ fún? Iṣẹ́ olùkọ́ iléèwé yìí ni sá. Then kí ló dé tó o paṣẹ olùkọ́ ní pé pọ̀ mọ́ṣẹ́ ìwàásù? Tó bá máa mọ̀ pé iṣẹ́ ìwàásù ló jẹ́ lógún. Wáyé tó o fi kúkú fèsì ẹ̀ kó kú lọ di pastor or whatever. Sá, láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ fellowship yìí, Ọlọ́run ti lo fellowship yìí láti bless life àwọn ọmọ wọ̀nyẹn.
And mo de nigbagbo pe ta ba le tesiwaju nipa fellowship tan se yen. O ma se wa lanfani ninu aye awon omo won ipupo sa. I say no. Where? Oro ye mi. Mo ri pe o fe gbo. I know what to do to your case. You may now leave. O se aro. Sir. Mr. Drew, please go out. Kabiyesi. I don't understand these people. Emi le ba here. This is absolute nonsense. Eje eyan on the throne? No. Mi o le ba. Mi o le ba. That is nonsense. Akọwé ìjọba tí mo ṣe ní Port Harcourt tẹ́lẹ̀ fi mí jọba. Ẹ sọ pé ẹ̀jẹ̀ èèyàn lẹ máa lò. This is barbaric. Òṣìṣẹ́ ìjọba ní mí tẹ́lẹ̀. Mo dẹ̀ mo fi. Tẹ́ ẹ bá pààyàn, mi ò lọ́wọ́ sí o. I will personally hand you over to the police. Kábíyèsí. Ẹ sọ fún pé kẹ má mọ̀ ṣe ìbò tá a bá ti wà láàrin yín mọ́. Ifá tó yàn yín sórí oyè. Ògbé Èbó. Ọ ṣeun. Kábíyèsí. Kẹ́ ẹ sì tún máa wo awakọ̀là kẹ̀yìn wá jọba. Ìlú ló péye wá jọba. Mo sì ti dé. Àmọ́ mi ò ní gbà kán fi ẹ̀jẹ̀ èèyàn ṣe tuntun kankan. Èmi ò lọ́wọ́ sí o. Kábíyèsí. Ètùtù yóò ti parí o. Bàbá fẹ́ jẹ èèyàn wọ ẹun orí àga ẹ̀ láàrin ijọ́ méje. Ẹ ti dalẹ̀ àwọn ọmọ lẹ́nu o. Bẹ́ẹ̀ni. Ìṣẹ́ dalẹ̀ bí olégbèje àdúrà sí ni. Ọba Adé ṣeré. Gbogbo àwọn aṣáájú yín oró kàbí ṣe. Bọ̀tẹ̀mọ́lẹ̀ ṣe. Aṣèrònìkà àti àgbàrigbà gbogbo wọn ló ṣe kíní yìí. Ṣé ẹ wá fẹ́ ṣe lòdì sí ìṣẹ̀ṣẹ̀ àwọn baba ńlá wa ni? Ẹ sì máa wò ẹ
ẹ̀sìn àtàbùkù là ń kọ̀wé sí yó. Kódà kábíyèsí ìbínú ọ̀run mọlẹ̀ la fi ń wọ ọmú nílu elégbèjì àbí. Kódà ẹ fi mí sílẹ̀ nù màá máa ronú sí i ẹ fi mi láyè fún bàdí ẹ. Dìgbà wo kábíyèsí. Mọ̀mọ̀ fọ̀rọ̀ ẹ falẹ̀. A gbọ́dọ̀ sí gbogbo ètùtù kó tó di jọ́ méje òní. O ti gbọ́ sẹ́ẹ̀, màá máa ronú sí. Àbíyèsí o, ẹ ronú sí o. Ẹ ronú sí o. Wọ́n ti lọ. Wọ́n ti kóra wọn lọ. Ẹ wò kábíyèsí, ẹ̀mi ò fẹ́ wàhálà o. Ẹ má bá wọn fa wàhálà o. Nǹkan tó bá sọ fún yín pé kẹ́ ẹ ṣe ni kẹ́ ẹ ṣe o. Ṣé pé kí n jẹ́ kán fẹ̀jẹ̀ èèyàn wẹ orí ìtẹ́ tí mò ń jókòó lé? Wọ́n ní wọ́n ṣe máa ń ṣe nǹkan wọ̀nyí yẹn, àbí? Mo dẹ̀ ní mi ò lè gbárù nǹkan bẹ́ẹ̀ yẹn, àbí? Ẹ gbá kí ni? Mo ẹ wò ó kábíyèsí, mo sọ pé kẹ́lí ká jókòó síbi táwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ lè sọ pé fẹ́ wá jọba ìlú yín. Nígbà tí a jẹ̀ sí gbà láti wá jọba ìlú yín sìn, ẹ ní ìsìn tí wọ́n sọ fún yín lè máa ṣe o. Ẹ wò mí ò lẹ́mìí wàhálà o. Èmi ni mo máa mú àyípadà bá ìlú yìí. Gbogbo àwọn àṣà àti ìṣe tí kò nítumọ̀ ẹ gbọ́dọ̀ dópin. Fífi ẹ̀jẹ̀ ènìyàn ṣètùtù gbọ́dọ̀ dópin. Ayé ọ̀làjú láwa, àsì láyé àwọn baba ńlá wa tí wọ́n máa ń sọ yẹn. Kábíyèsí aláyé. Àtẹ̀wọ́ la bálà mi ní ọkọ̀ ọbẹ̀. Orígun ti pa tipẹ́ o. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ọ̀rọ̀ àkàlàmọ̀ gbọ́ ṣẹ̀ṣẹ̀ débẹ̀. Ìṣẹ̀dá ẹ̀rú elégbèje àdúrà ò lè wà lórí yín kọ́ bàjẹ́. Kábíyèsí, ẹ ẹ̀ lè yá ṣàbíwá ìpadà o. Torí pé ìbí wọn bá ń bẹ̀ ni. Ìlú kékeré kan tó burú lọ́pọ̀lọpọ̀ ni.
ìlú yẹn ló kọ́gun sí ìlú àwọn ìbàrìbà. Ta lè ṣe gan fi gbé yín lọ sílùú bẹ́ẹ̀. Ta lè ṣe gan. Ẹ wò ó mi ṣàdúró. Kí ẹ lọ sí school board. Kí ẹ lọ rí àwọn NIA. Kí ẹ explain fún wọn, kí ẹ ṣàlàyé fún wọn. I mean, wọ́n bá lè change transfer yẹn náà. Ẹ wò bí wọ́n ṣe describe ibẹ̀ tí ibi tó gbé yín lọ. Tí mo bá lọ rí wọn, kí ni mo fẹ́ sọ fún wọn? Bóyú máa tó máa ọmọ àdọ́ta kẹ try o, kẹ ti ẹ try náà. Ẹ wọ́n ṣe yẹn, wọ́n ṣe describe ibẹ̀ yẹn. Ṣé ẹ gbọ́dọ̀ yẹn ni Mr. Adisa? Inú yẹn burú gidi gan. Ah! Ẹni tó bá kúkú ṣe ẹ̀rọ ń gbé lọ́bẹ̀. Ká ni Mr. Dúró wá ṣe ẹ̀tọ́ bí ọ̀rọ̀? Ah! Ah! Ó ṣe o. Ó kú náà náà. Ah! Yes. Yes. Kí ló dé? Sá. Mo rí letter of transfer tan fi gbé mi sá. Wọ́n ti gbé ẹ. Kí ló wá fẹ́ kí n ṣe sí? Jẹ́ àtẹ̀tẹ̀ lọ farahàn ní iléèwé tuntun tán gbé ẹ lọ ní o. Ọ̀gá kí ló dé? Tí kíní fi ṣe kíni? Kí ló dé fi ní ká gbé mi lọ síbi tó jìnà tó yẹ? Bó o ṣe rò pé mi ni mo ṣètò pé ká gbé ẹ kúrò níbí? Àti pé o ti gbàgbé pé ibìkan náà ti gbé mi náà wá síbí. Ìlú ńlá náà ti gbé mi wá síbí. Elégbèje àdó náà máa gbé mi lọ. Ṣé bẹ́ẹ̀ èèyàn wà ń bẹ̀? Ilé ìwé wà ń bẹ̀? Àwọn ọmọ ilé ìwé sì wà ń bẹ̀ pẹ̀lú? Ìlú èbó ló wá fẹ́ kán gbé ẹ lọ. Ìyá àdìsí lọ farahàn lọ́hùn ni o. Wà á ti lè ráyè farabalẹ̀ wà á sún fún wọn lọ́hùn. Kò tètè farahàn, ó dàbọ̀. Sọ fún mi lórí fóònù wípé principal ti ẹ fẹ gbẹ ẹbẹ kankan rárá. Ẹ wá sọ pé máa lọ sí school board bóyá ọ̀gá LIA a lè gbé ẹbẹ yín. Ohun tí mo bá bọ̀ bẹ́ẹ̀ náà ni kí a wá sọ fún mi sá. Báwo wá ni ṣé LIA gbé ẹbẹ yín? Kò gbé ẹbẹ yín. Kò gbé ẹbẹ o. Ó ní ó ti pẹ́ tán ti máa wá ń fẹjọ́ mi sùn. Pé ṣe ni mo kàn wá sókàkiri inú school. Ó ní principal ti wá bá wọn pé irú àwọn ọmọ tí wọ́n ń prepare fún wa yẹ pé mi ò kọ́ wọn. Ṣe ni mo kàn wá sùn, mo fi wá sùn mi disturb wọn ní school. What? Bẹ́ẹ̀ báwo lọkùnrin yẹn ṣe lè sọ báyìí? Pẹ̀lú gbogbo classes, extra classes, coaching àti gbogbo lesson tẹ́ ẹ̀ ṣe fún àwọn ọmọ ọmọ yẹn. Wọn ò tún gbọ́dọ̀ mú ẹjọ́ mi wá sọ́dọ̀ àwọn ọmọ bíbí ṣe lòun kàn rojọ́ lọ́hùn ṣe lòun ò bá nìkan transfer mi lọ sí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kán dẹ̀ gbé mi lọ síbi tó jìnà rere. Ahmed ìgbèríko tẹ́ ni wọ́n gbé yín lọ yẹn. Ó kọ ẹ rí bákan létí mi. Elégbèje àdó. Irú ìgbèríko wo wá nìyẹn? Ok, báwo tiẹ̀ ni mo gbé ṣe gba ọ̀rọ̀ ọ̀hún sí? Pastor, ìyàwó mi ò faramọ́ rárá. Ìyàwó mi ò faramọ́ o. Ìyàwó mi ò faramọ́ o. Mo náà ni mo fi ń fi wá ba yín pé. Ẹ lè gbà mí nímọ̀ràn torí bí mo ṣe wà mi ò tiẹ̀ mọ nǹkan tí mo lè ṣe sí. Ìbáradúró. Pastor. Kò sí ìmọ̀ràn kan tí mo lè gbà yín pé
ke lo si ile e lo mura ibi ton gbe yin lo ah abi pastor yes awon oluko egbe mi won so pe eni ti awon alase ba nbinu si o ni won ma nbi lo si ilu yen o ati pe elegbeje ado afekun elekun serin ni apitan ilu na Fraduro. Pastor. Ṣé ẹ ti gbàgbé pé Abuja ni wọ́n ti gbé mi wá sí ẹ̀ka ìjọba tó wà nílùú yìí? Nígbà tí mo gba ìwé transfer mi lọ́wọ́ báyìí, mo máa sún ẹkún gidigidi. Mo bínú sí àwọn alákòóso ìjọba. Mo pinnu pé mo máa fi ìjọ yẹn sílẹ̀. Yes. Ṣé bí ẹran tí ìjọ the faithful cathedral tó wà lábújá? Tó wà ní wuse. Yes. Mo sọ pé òun ló tóbi gan. 6,000 members ó lé díẹ̀ làwọn congregations tó jẹ́ members wa tí mo pastor ọkọ tó di pé wọ́n gbẹ mi kúrò níbẹ̀. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ èmi pẹ̀lú àwọn èèyàn bíi mẹ́wàá péré pẹ̀lú ìyàwó mi la bẹ̀rẹ̀ ìjọ the faithful cathedral. Bí wọ́n ṣe gbé mi kúrò níbẹ̀ nìyẹn lẹ́yìn ọdún mẹ́fà tí wọ́n ní kí n wá ṣe pastor lórí ẹ̀ta wóró ọmọ tí òjò bíi 500 congregation. Rọ̀dà dúró. Pastor. Lẹ́yìn ọdún mẹ́ta péré ẹ̀yin náà wá wo ohun tí Ọlọ́run ṣe nínú ìjọ yẹn. Àmọ̀ ti lé ní 3,000 members. Bẹ́ẹ̀ni sà. Ibi tí àwa báyìí wò gbàrà mọ̀. Bẹ́ẹ̀ni sà. Àmọ̀ sì ti ń kọ́ bòmíràn. Bẹ́ẹ̀ni sà. Gbogbo àwọn iṣẹ́ ìyanu wọ̀nyí tó ń ṣẹlẹ̀ òun fi dá mi lójú wípé lóòótọ́ lóòótọ́ Ọlọ́run fúnra rẹ̀ ló rán mi wá sí ìlú yìí. Bàdà dúró. Pastor. Ọmọ Ọlọ́run ni yín. Ẹ̀mí Ọlọ́run sì ń darí ayé yín. Àbí? Bẹ́ẹ̀ni sà. Dẹ́ẹ̀n, mo fẹ́ kẹ́ gbàgbọ́ pé Ọlọ́run fúnra rẹ̀ ẹ̀mí mímọ́ rẹ̀ ó mọ̀ bí wọ́n ṣe ń gbé yín lọ sí ìlú yẹn. Pastor. Yes. Ìlú yìí jìnnà gan. Ìlú yìí jìnnà o. Ṣé ẹ ṣàgbàgbọ́ pé Ọlọ́run ló ń gbé yín lọ síbẹ̀ ṣá? Rádúró. Excuse me. Fọ́gà òun ló jẹ́ kó ṣètò bá ti gbé mi lọ síbi tó jìnnà tó bẹ́ẹ̀ yìí. Láti Kìsì ni mo máa ti wọkọ̀ tó ń lọ sí Olókúta. Dẹ̀yìn láti Olókúta, mo sì máa wọkọ̀ tó ń lọ sí Elégbèje Àdó. Jesus! Kìsì, dẹ̀yìn Olókúta.
òkè ògùn náà kọ yẹn lóòlùwò náà wá gbé yín lọ báyìí. In fact, wọ́n ní ọkọ̀ kan ṣoṣo ló ná ìlú náà àti pé ọ̀nà ìlú ọ̀hún ò dáa rárá. Inú mi ò dùn sí ohun tí principal yìí ṣe rárá. Láì ṣe náà bẹ́ẹ̀. Ṣé kó dáríjì ń pé ẹ̀ níṣe bẹ́ẹ̀ mọ́? Kí n lọ bẹ pé mi ò ní wàásù mọ́. Níbi ẹ̀dẹ̀ máa ṣe wàásù tẹ bá fẹ́ ṣe. Ẹyìn tẹ bá jáde ilé o. Bóhùn yìí, ẹ lè bọ́ sáàrin gbòòrò. Tàbí kẹ máa lọ látojúlé dójúlé. Lọ́dọ́ ní kẹ máa ṣe wàásù fún àwọn ilé-ìwé. Pé kí n lọ bẹ principal pé mi ò ní wàásù mọ́. Káwọn bá gbé mi kúrò láàrin ìgboro. Ìyálóde, ṣé bí ìwọ náà lọ́mọ lẹ́yìn odi? Ṣé bó sọ pákọ̀ bí ọmọ rẹ ṣiṣẹ́ olùkọ́ni nílé ẹ̀kọ́ gíga kan ní Yábà Lẹ́kọ̀ọ́? Bẹ́ẹ̀ ni kábíyèsí ọkọ lù. Ọmọ mi ń bẹ lẹ́yìn odi tí ń ṣiṣẹ́ olùkọ́ni ní ẹ̀kọ́ gíga ń bẹ. Ṣùgbọ́n kábíyèsí, èyí tó mọ̀ wá ń lẹ́yìn ọmọ papọ̀ mẹ́ẹ̀tẹ́ wí. Kábíyèsí, èyí yàtọ̀ sí ìtẹ́ ìsọ. Àjòjì máa lọ́mọ rẹ náà Lẹ́kọ̀ọ́. Abọ́mọ ìlú Èkó ni. Abínibí ọmọ ìlú Elégbèje Àdó tó lọ ṣiṣẹ́ Lẹ́kọ̀ọ́. Ìyálóde, ṣé o lè gbà kán fọ́mọ rẹ ṣe tùtù Lẹ́kọ̀ọ́? Ẹlẹ́bẹ̀ẹ́ mi ò ní jẹ́. Irú mi ò ní ṣẹlẹ̀ sí mi, kábíyèsí. Ṣé ọmọ ọlọ́mọ kọ́ lẹ fẹ́ ránṣẹ́ dé tòrutòru yìí? Ọmọ ọlọ́mọ kẹ́lẹ́ lẹ fẹ́ fi ṣètùtù tẹ́ lẹ fẹ́ ṣe fún mi yìí? Kábíyèsí. Torí ti yín náà ni. Kẹ́mi yín ó lè gùn. Kádé ó lè pẹ́ lórí yín. Kí bàtà ó lè pẹ́ lẹ́sẹ̀ yín. Kí rúkẹ̀rì ó lè dábẹ́rẹ́. Kẹ́ ẹ lè fi. Mo ní mi ò gbà ká ẹgbẹ́ jẹyàn lórí ìgbà tí mo jókòó lẹ́sẹ̀. Ayé ti da ayé ọ̀làjú. Kẹ́ ẹ tó fa wa gírí tí ṣe pẹ́kúdè. Ṣé kò ti pa kílítì ni? Kábíyèsí. Ṣé pé n tẹ́ ẹ̀ sọ ní ìsìn ni pé kí n padà rẹ̀ jíṣẹ́ fáwọn àgbàlú wípé ẹ̀yìn ọ̀gbà. Lọ sọ fún wọn pé èmi ò fẹ̀jẹ̀ ìyànṣẹ́rúbọ ní tèmi o. Lọ sọ fún wọn pé kán wà nǹkan mi ìlú. Kábíyèsí. Ọ̀dà, wọ́n lọ rè jíṣẹ́, kábíyèsí o. Láti bí ọdún mẹ́fà tí mo ti ń kọ́ àwọn ọmọ ní fẹ́lóṣìpì yẹn
ọpọlọpọ nínú àwọn ọmọ wọnyí ni wọn ti di ẹni ìgbàlà. Ọ̀gá iléèwé lòun ò fẹ́ fẹ́lóṣìpù mọ́. Ó wá ṣètò bí wọ́n ṣe gbé mi lọ sọ́nà tó jìn rere báyìí. Mo dé kìsì rí. Wọ́n ní tí mo bá tún dé kìsì ló tún wọkọ̀ tó ń lọ sí Olókúta. Láti Olókúta, wọ́n ṣe wà wọkọ̀ tó ń lọ sí Lẹ́gbẹ̀jì Adó. Inú mi ò dùn sí ibi tó ń lò rárá o. Ọkàn mi ò dẹ̀ balẹ̀ lé lórí rárá. Wọ́n máa wálé every Friday. Báwo lẹ ṣe fẹ́ ṣe? Ẹ mọ bí Bayo ti gbìyàn sí kìsì tó ni. Olóhùn á gbà ṣàkóso. Ìyálóde! Ìyálóde! Ọjẹ́ bóde ọjẹ́ ẹyin ọjọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Wọ́n mọ̀ sínú afọmọkùnrin fọ́kọ́ o. Ọnù ká sọ̀rọ̀ báyìí fún mi kọ́ gbà. Ẹni yìí ọmọlúàbí. Sọ́tán, kọ́tán ọ̀rọ̀ ló délẹ̀. Ẹbí mo wí fún yín lọ́jọ́ kìíní àná. Ẹ pámọ̀wé lẹ́fẹ̀ẹ́ o. Ẹ̀làjú lẹ́fẹ̀ẹ́ o. Ẹ torí bẹ́ẹ̀ ẹ fa kí gbadé lẹ̀ lẹ́lẹ́gbèjì Àdó. Ẹ kọ ríre pọtá ẹ rèé mú gbadé sí é wálé. Ẹ ọ̀rọ̀ ń lọ́bẹ̀yìn yọ. Sátán ṣíọ̀. Lóòótọ́ ọmọ oyè méjì ló wà. Ṣùgbọ́n èyí akíngbadé rẹ̀ hùn akín rẹ̀ kọ̀kọ̀ gbadé torí kò kó ń lu ìrí látijọ́ tán ti bí. Láṣẹ ní eléyìí tó ti rìn káàkiri òun la lò. Ẹni tá a ṣe ṣe náà sì da ìyálóde kọ́ ọmọ wò. Ọkàn rí bẹ́ẹ̀ lójú ẹni o. Torí a rò pé yóò lè lo àwọn ọgbọ́n àti ìmọ̀ tó ti kójọ òun láti tẹ̀lú wa síwájú ni. Ohun tá a ṣe da ìyálóde. Ó kọ lóru gbadé ṣeré ní fífadé wa ṣe káàkiri. Ohun tá a ṣe da. Ẹ̀yin olóyè. Ẹ má jà dára wa lẹ́bi lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ní tó ṣe pàtàkì ní ọ̀rọ̀ àjòjì yìí. Ẹ jẹ́ ká gbégbèsẹ̀ lórí rẹ̀ kọjọ́ tó pẹ́ o. Ọ̀rọ̀ lọ́sọ́. Ẹ̀yin olóyè ẹ̀gbọ́n o. Ẹ̀gbọ́n. Bí kábíyèsí bá lóun ò bá wá ṣe jújù. Ẹ jẹ́ àfilẹ̀. Ẹ jẹ́ ká wọ̀ wá nǹkan ìjújù. Nígbà bá sì pèsè rẹ̀ tán. Àmọ́nà tá a fi mú kábíyèsí dojú bo àjẹun. Ọ̀dà kí a ní ṣíṣe báyìí kí lè fi àṣẹ gan. Ẹ̀yin olóyè ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ni. A wà jẹ́jẹ́ ọ ni o, iṣẹ́ ti di ṣíṣe nu o. Ká sì rí dájú pé kì í sọ ọmọ ìlú Elégbèjì Àdó yìí o. Ẹ gbọ́. Ìpàdé dìrọ̀ rẹ̀. Ìyáálé Ariọ̀nà. Ọjà o. Kò ní bàjẹ́ o. Fúránṣẹ́ o.
I don't think so. So can they pay because the commitment on the part of our workers near Lofa? There are young man see like pleasure. You are the far shallow. You must pay your bar reserve right like the bill to buy lost to buy fair. Sir. Yes. Mojikuro ni badan. Mo kan ni kin yoju si yin ke le mo pe mo nbo ni ati pe mi o ti e mo po na bi jina to bayi so mo gboro pada si Ibadan ni irole irole ben sir could that be possible today kilo de sir mi o ro be o mi o ro be sori mo to gbe o wa si elebeje ado lati lokuta ko le pada ni irole yi mo wo ojo meta meta lo mo nwa lati olokuta wa si elebeje ado to ba de ti wa be ko ni pada role ojo to dojo keji ben but oga mi o plan lati sun awon ara le mi lati ma update mi oga e bale a jo lo ni lo seyin kilo wa le network ko si network ko si nkan to jo be le le beje ado Bozi nkan to jo wo pokan e bale Mr. Duro ti debi igbadun a jo ma lo sile mi losan yin igba ta awon mo school ba jade wa tele mi lo sile to bi bo ohun je wa o ni problem iyan gidi iyan wa emu gidi na si wa emu ogidi aja bale o wa emu ogidi ke be ni Mr. Duro emu wa to e ka ta bi gbera ni lui money here wo ekan pere losu e ma yoju si gbedumodu ni paru osu ekan ma yoju si le dabe oyawo atomo ekan losu be ni aburo mo se gba niye o ga o ekan losu ni o ga o no mo pe egun taja ba ti ri o na la ja ma nde yin mo e bi sale ba ti ba ni le na le ti je Mr. Duro oh the problem Mr. Duro wo elebeje adodun oh the problem je ki lo are bi iju je ma dele ta de ma bu yo je o wa je yan do pe emu de wa be bi wa o tin tin pe ba mi jo la le diko o awon ogede da awon me ko wa awon kan ti bombe je yin to ba wu e to gbo oko bale
Mi ti gburo e lataro sa. O le so ko ma de titi role. Agun mejo lo ti koja yi sa. Se ko pe yin ara ni. Eh won pe ni nkan bi ago mejila. Ngba ti won de saki. Won ni awon fe woko kishi lati gba na nu o ti pe mi mo sa. Ko se rara mama bi odun. Ilu ibi to gbe won lo jina pupo. Won ni lati kishi. Won ti ma woko ilu kan. Ko to di pe won ma de abule ti won gbe won lo. Jesus Christ. Boya igba ti won fi ma de ohun ile ti su. Boya igba ti won de ohun o wa ri oko mi wo pada. Won wa decide lati su ohun. Adura ni ka ma gba fun won. Olorun a mu won de loya ti alafia ti ti osan ola. Ami, ami o se pastor ami. Aburo ma je kini, ni je gbodo won bi gun ya ohun. Nje oga. O da gbo dara ya dada. Abo o fe o like mo je gbe wa si abule wa ni. Nara ko se be oga. Mo ro ta won eyan mi ni. Mi o so fun won pe mi o ni wa si lele ni. Won ti ma wo ona lataaro. Ko de si network ni lu iteyan ma fi pe mi. O di so le kan ni school. O di le lodun marun demi ti wa lele gbeje ado. O di memi lara demi. O ba do ba pe bo wa ma di pe won o lo dun bi meji si meta. Wa ri pa di mo lara. Toradeun. Sa. Wole lo go ba ngbe. Emun to wa ni enu yara mi legbe ogiri. Ba mi lo gbe wa. O seun. O ka re omo dada. Atso ba lo sa. Oda, oda aro. O se omo dada. Yes sir. Lapin. Sir. Ese o. Ese oda aro sir. E kare. E ba pe de school lola o. Yes sir. Aha. Ba bi ki baba re o. Yes sir. Oloye. Yes sir. Ko ki oloye ko lo ko e to lu o. Omo dada. Oda aro sir. Oda aro. Oga. Omo oloye ilu lobirin. Omo e. Omo oloye gungun bi agba ni alomo tan le okunrin firi gbagba bi igi iroko ohun ni balogun ilu yi ba on ba nara mi o gbodo mu oga kilode o gbodo mu kini mi o gbodo memu ba o le ya ji wa gbadu aye lai memu àwọn tó ń mutí gangan àwọn gan ni wọn fìyà jẹra wọn. wọn ẹ mú lòdù. ó dà irú ọtí wò wá ló mú ó sì wàá ṣe tán wàá sọ tí gangan lélẹgbẹgẹ àdó. mi ò kì í mọtí kankan ọgá. o ò kì í mẹmu o ò kì í mutí ìgbé ayé tí ò ní ìtumọ̀ wo ni wàá ń gbé. ayé tí mò ń gbé yìí gan-an ló ní ìtumọ̀ ọgá. Ẹ wo ẹni tí ò bá jì mọ́ mẹ́mu kò tí bẹ̀rẹ̀ sí gbádùn ayé. Ẹni tó bá bẹ̀ wà nírúpọ̀ bẹ́ẹ̀ àbọ̀ ayé ló ń gbé àbọ̀ ìgbádùn ló wà. Bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun. Ohun àtijọ́ ti kọjá lọ, ohun gbogbo sì di ọ̀tun. Kí wàá ní ìtumọ̀ statement yẹn náà.
ọ̀gá ọmọ tí paraku ni mi tẹ́lẹ̀ rí kó tó di pé Jésù bá mi pàdé. Ìwọ ẹ̀. Bẹ́ẹ̀ni, àtọ̀tí, àtẹ̀mu, gbogbo ẹ̀ ni mo máa ń mu tí mo rò pé mo ń jayé. Lóòótọ́. Nínú ìwà èérí, ọtí mímu, sìgá mímu, àti kíkóbìnrin káàkiri. Àbúrò, ìwọ náà jẹ ẹ̀gbọ́n pa ẹ̀. Nípa kíni ọ̀gá? Ìwọ náà máa ń ṣọdẹ. O máa ń ṣọdẹ àwọn ọmọge. Gbogbo rẹ̀ ni mo máa ń ṣe nígbà kan rí. Ṣé ọmọ ara náà yìí ṣe gi? Elédèje àdómọ̀ jìnà sí ìgboro gan. O rò pé ojú lásán mò ń rọ́ ni. Láti bí ọdún karùn-ún, mo láwọn ẹran kan tèmi náà máa ń dọ́gbọ́n pa jẹ ní inú ìlú ilé ẹ̀kọ́ kan. Ọ̀gá, èmi náà ti sọdẹ obìnrin rí. Kí n tó rí àánú gbà lọ́dọ̀ Jésù Olúwa, mo ti yẹ gbogbo rẹ̀ wò rí kí n tó wá rí dájú pé ìgbé ayé ìwà mímọ́ nínú Kristi nìkan lè gbé ayé téèyàn lè gbé pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Èmi náà máa lọ sí chọ́ọ̀chì náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ní chọ́ọ̀chì wa ní Ìpẹ̀tùmọ̀dù, aṣọ náà gan-an ni mí ń bẹ̀. Chọ́ọ̀chì kan ló ń gbàyàn láwó. Ẹni tó ń lọ sí chọ́ọ̀chì tó tún mú òkun nínú ẹ̀sẹ̀, irú ẹni bẹ́ẹ̀, ó wà lábẹ́ ẹ̀bi ìdájọ́ àti ìbínú Ọlọ́run. Chọ́ọ̀chì tẹ́ ẹ̀ ń lọ tí ò gba ẹ̀sẹ̀ kúrò lọ́wọ́ yín. Wo àbúrò, oníkálukú abití ẹ lábẹ́ aṣọ náà ni àbúrò, àtàlùfáà, àtọmọ ọjọ́. Oníkálukú ló mọ̀ ní nǹkan tó mọ̀ ń bò mábẹ́ aṣọ. Sórí èmi àtàlùfáà ṣọ́ọ̀ṣì wa, a tiẹ̀ mọ ọjọ́ ń mẹ́mu nígbà kọ̀ọ̀kan. Àtàlùfáà, àtọmọ ọjọ́, Bíbélì wí pé ẹnikẹ́ni tó bá ń dẹ́sẹ̀ tẹ̀sù ni. Ṣùgbọ́n tẹ bá lè fi ayé yín fún Jésù ní tòótọ́, yóò fi ẹ̀mí rẹ̀ kún inú yín, yóò sì yọ ẹ̀mí ẹ̀sẹ̀ kúrò lọ́kàn yín, ẹ ó sì di ẹni ọ̀tún ọ̀gá. Ẹlẹ́dùnmáre, Olúwa, péjọ mi, àbòbò mi, ibikíbi tí àwọn abẹ́ọ́lú bá wà báyìí, bá mi dáàbò rẹ bò ó. Olúwa bá mi dá sí i, àwọn angẹ́lì mọ́ ẹ̀ kọ́rọ̀ gbà yí ká. Olúwa, ṣàánú fún mi, péjọ mi já. Kẹlẹ̀kùn yàrá ibi tó sì sí látẹ̀ẹ̀kan. Wọ́n á kíyèsí pé òun gbàdúrà lọ́wọ́. Mi ò mọ̀ pé àfẹ̀mọ́jú báyìí náà ló ń lọ. Ẹ̀yin náà lẹ sọ fún mi lálẹ́ àná pé ìdajì ni ọkọ̀ olókùúta ń gbéra. Èmi gan tètè fẹ́ dé kìsì kí n lè tètè rí ọkọ̀ olókùúta. Lóòótọ́ ni, ó dáa bẹ́ẹ̀.
so the business people lo so pe o keru bola to a bere se beni that's good ko do de ma di make sure pa di bo get ni to ma gbe to de ma sumo school daada ma be wa ko ni si wahala rara ma de so fa won teachers to ku wi pe olodun ti teacher kan ku alade baba se then oga yes e mo gbagbe gugu nkan ta jo so ah mi o le gbagbe abi se bi ti fellowship lo abi lo ran mi leti to di mo ko omo loro olorun ben to mo se pade every Wednesday exactly le igba ta ba jade school ben o si wahala mi o gbagbe leni yin kan pa e mo gbagbe oro gba lati mo ba yin so o wa very important oga mr adu o wa very important ngo ba de gbogbo e la mo yanju the big fellowship gbogbo e be la jo boju to e si oko olokuta oko baba lagbagba nu oko baba lagbagba ni mo nlo olokuta so olokuta le yin lo ni beni alejo ni nle yi alejo eh alejo ni nle yi beni e oluko ile eko grammar ti won sese gbe wa sibi eh beni otun o ma lalejo lohun eh o lalejo lo lalejo eh so olokuta lo wa lo eh mo fe wo oko olokuta kin le titede kishi odun ya te odun eran ko to de nwa kiri inu ogbo ohun lo mo fori hatakun sin yi akika akika ki ani sisi ba ko sisi se ko sai si eh ogunji kara ole la se kara ole ah ni le jo lo pade ta jo nlo tele eh yen mu arakunrin lodo baba lagbagba nile ajeun rona le oluawo ile alagbagba ile ajeun lona le oluawo ogunji so o ti gbagbe pe ile aji ni baba lagbagba sun ni ah dago won mo pe alagbagba ti na olokuta ni ko buru o arakunrin tele won je o mo de odo baba alagbagba e le jo ma lo diko e se won baba la o ku ti si ja bi se o oloyin atun ajoji kan mo nu ki a de se ba o si si se ko sai se ara se so lu awo ni pe ohun etutu tan wa ti pe di kabiyesi fe buko lo tele wa doju bori sa ngba ta ba ti ti ri nkan ti tutu ti pe so le ka lo pa pe ri te e yoro mo le ti ku mo le mo wa ku mo le mo wa ku mo le mo wa bo bo le ko ni ara ko de ta ma wo le wa a se bi won ka bi no sa ba o ma ni mo to so so ku fa ni olokuta ko eyin eji paruta pamo wo ko yo le pe fun yin ara du lo ma be so fe gbo ani o pada lo si ile mo so lo wa yo wa yo pada si mo le mo mo le mo lo ki ni mo se pa jo ki ni mo se yo pada si mo ti ti mo ki ni mo se mo ko lo pa jesu ilu fe mo mi fun ki ni ha se da prise tutu ile da pa mo ko lo pa jesu mo sa pa yo pa ja lo po wa yin Jesu, mo bi ara mi mo pe je Jesu. Mo so ara mi si mo pe ta ara Olorun. Emi bi o ku bi ko se yi e. Ta ti ma ro yin se ya do Olorun. Jesu bi si ti be ku mi se fun. O ni ku, o ra o dada. Isa ku, ise ko dada. Do po fun do. Mo
Ẹ̀yin olóyè ìlú, ẹ kú ọ̀rọ̀ ìlú. Wọ́n lè fẹ́ rí mi. Bẹ́ẹ̀ mi kábíyèsí. Ogun ti má parọ̀ o, ọdẹ ti dẹ. Báwo, ẹ sọ̀rọ̀ náà kò yé mi, àparò wo lo kùn mú? Kábíyèsí, nítorí ọ̀tún sọ ni wípé ohun èlò ètùtù kan ṣoṣo tó kù tá à ń wá, a ti rí láàárọ̀ yìí. Àjọjọ ń wà ní àpòjì olówó báyìí. Ṣé pé ẹ̀yin pípù yìí ṣì wà lórí à ń fẹ̀jẹ̀ àjòjì ṣe tuntun ọba yìí? Ṣé bí mo sọ wípé mi ò lọ́wọ́ sí? Ẹ wo, ìkòkò ní gbomi kó tún gbẹ̀yìn o. Àparò tọ́dẹ yín bá ti mú báyìí, kẹ̀yẹ lọ tú sílẹ̀ kíá, kẹ̀jẹ́ ká parọ́ máa bá tiẹ̀ lọ. Kábíyèsí alayé, ẹ mọ̀mọ̀ jẹ́ akọ̀tí ọ̀gbọ̀n iṣẹ́ bọ̀. A gbọ́dọ̀ ṣe fífá bá ní aṣe ni o. Ifá sì ti sọ̀rọ̀ ìgbésẹ̀ ló kú o. Nínú tàn, púrúkadì lọ́ba àkọ́kọ́ tó bá wọn òrìṣà múlẹ̀ ń kọ́kọ̀. Ebú ń lọ bá wọn dámájẹ̀mú òtúba túṣẹ́. Ṣé bí n làwọn òrìṣà mọ́kàndínlẹ́rìnwó òlu elégbèje àdówà ni wọ́n bá bá ọba púrúkadì náà ṣàdéhùn? Fẹ́nikẹ́ni tí wọ́n bá gorí ìtẹ́ ọba yìí. Ọgbọ́dọ̀ fẹ́ jẹ àjọjì ṣe tutù túra bí bẹ́ẹ̀ kọ́. Òdi ò ní rójú bẹ́ẹ̀ lọ́dọ̀dọ̀ ò sì ní ráyè nílùú elégbèje àdó. Kì í sóò nìkan ọba bọ̀tẹ̀mọ́lẹ̀ joyè onírí ẹ̀bù. Ọba àṣèrò níkà. Àgbàrẹ́rù àgbọ̀n tẹ́ lórí bàbá ńlá yín ọlá yìí ò ta àfìdí pọ̀tẹ̀. Gbogbo wọn pátá lọ jẹun nínú gbá òrìṣà tí wọ́n sì fọwọ́ wẹwẹ́ pẹ̀lú irun mọ̀lẹ̀ ìlú elégbèje àdó yìí. Mo ní kò lè rí bẹ́ẹ̀ ṣe ẹ́. Ayé ti da ayé ọ̀làjú. Ẹ wo, èmi ò jẹ́ inú gbá òrìṣà kankan. Ìgbà tí mò ń bọ̀ láti Port Harcourt, ìyàwó mi káwo dání. Fífi ẹ̀jẹ̀ ènìyàn ṣe tutù gbọ́dọ̀ kásẹ̀lẹ̀. Ẹ jọ, mo fẹ́ ká àwọn nǹkan míì fi ṣe tutù yìí ni o. Kábíyèsí. Ẹ bá fi èdè nù bá a ṣe é ṣe nù tí fi tùbà tí tù ṣe. Kábíyèsí. Ẹ̀yin olóyè, tẹ́ ẹ bá gba tèmi, èmi náà ò ní gba tí yín rárá o. Àṣà ìfi ènìyàn ṣètùtù gbọ́dọ̀ dáwọ́ dúró nílùú yìí. Pàápàá jùlọ lásìkò tèmi yìí. Abba kábíyèsí. Ẹ mọ̀ mọ̀ jẹ́ abayé jẹ́, ẹ tẹ̀ jẹ́jẹ́, ẹ mọ̀ bayé jẹ́. Ṣebí kélégbèje àdó lè rojú, kílù wa náà ó lè bẹ́gbẹ́ pé. Nítorí kílù wa ìyọlẹ̀ báwọn ìlú tó kù lọ́gbà láṣẹ̀rẹ̀ mọ́làjú ọba wá pé ọba yọba yẹ. Ọkọ ìlú, ẹran ti pé torí eré sísá báyìí láṣẹ rẹ̀ ṣe o. Nítorí ìjà jíjà báyìí la sì ṣe é rẹ̀fọ̀. O ti ohun ò ní pín yẹn kí. Kábíyèsí, ẹ mọ̀ wá fi ọ̀làjú tiyín kẹ́ ẹ fi ba ìṣẹ̀ṣe ilẹ̀ tí a níyẹn. Kábíyèsí. Ẹ wọ́n gbàgbé o, ẹni tó bá fẹsẹ̀ tún náà rọ alẹ́. Onítọ̀hún ṣe dáàdìde bíi mọ́nísùn. Bẹ́ẹ̀ni. Kò bàjẹ́ lásìkò àwọn baba ńlá yín. Kò lè gbúdọ̀ bàjẹ́ lásìkò tiyín kábíyèsí. Ẹ gbọ́, bá a sọ abẹ̀bẹ̀ sókè nígbà ọ̀pọ̀ níníwó, ìlú bẹ̀rẹ̀bẹ̀rẹ̀ ló máa fi lélẹ̀. Ohun tí mo máa ṣe gẹ́gẹ́ bí ọba ni mo sọ fún yíyẹn. Ẹ wá nǹkan míì fi ṣètùtù àga ìgúnwà ọba. Mo ní tí ò bá sọ́nà míì bí ò fàjòjì ṣe tutù. Èmi gbádé ṣeré àfìdí pọ̀tẹ̀ ọba àdó elégbèje àdó sọ pé mi ò ṣe tutù ààrẹ. Kábíyèsí. Ẹ forí jì mí o, àti wọn mú gángan ikọ̀ màṣẹ yìí kan náà. Àti dórí ipò ọba kò ṣẹyìn àwọn orúkọ elégbèje àdó. Kábíyèsí ẹsìmẹ̀dọ̀. Ẹsìmẹ̀dọ̀ kábíyèsí o. Ó dáa ń gbà náà. Bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́ tèmi, ìpàdé ti parí. Ẹ lọ máa ṣe tutù yín. Ṣebí kò ṣe dandan kí wà ń bẹ̀.
mo yọnda yin e ma lo na kini yo leyin o kini yo leyin o Se omo bibi ilu elegbeje adun ni tabi to lokuta odun mara o jejebe se ni ti o mo bi won ti wo ko lokuta daju daju ile somo le jari oloye ri yun na so ri so sugbon emi fe ka se aso lenu e mo ka le bere ona ibi to ti wa ka ma lo fo mo re bore e ja Wo ni arakun mo fe ri so lenu re o o ki wa se pe pe o fori benu bi eni ti o jo ko si ni kokan da go ni o ma gbe abi ojije olodumare pelu ogun ni ti o ba npe o ni asaji apata mi olorun mi eni ti e ba kun ni ara aha farabale ngbo omo oluwo lo omo oluwo ni o ibadan ni mo ti wa so mo omo bibi ilu ibadan ni o ni ilu mi ni Jerusalem ilu mi ni Jerusalem ilu mi ni Jerusalem to ti dun to lati de be baba lawo po ni de be ada nse po ni de be Jerusalem ilu o ni je ba le yoruba o ye bi o alagba ijo kesu an ma lo bulu no pe alagba kuko n je lori re mu o ani isomo ilu ise ki somo le ibu wa mi Jerusalem to lo ti wa Jerusalem ilu ijoba orun ni ilu olopo ta ti pese sile fun gbogbo awon ta dede ese won ji ta ti wo ese won nu pelu eje odo agutan o ni ilu Jerusalem ti mo so pare o arakunrin oro to so yi o ni tumo jare alawada ni katakata lo n so owo otun lori ni se pe ki somo elegbeje ado ki si somo olokuta pirin daju daju etutu re o le yiwo o le yiwo ah ẹ fẹ́ fi mí ṣe tutu ah ẹjọ́ wọ́n gbé mi wá ṣiṣẹ́ olùkọ́ nílẹ̀ yìí ni mọ̀lẹ́bí mọ̀lára ń bàdàn ẹjọ́ àjẹsù gbà mí ẹjọ́. Àti àdúgbò ẹyin ìgbésẹ̀ kan láti gbé yí ogun nígbà tí kábíyèsí wá fa kíkọrí lórí ọ̀rọ̀ ètò tó yìí ń kọ́ báyìí. Ọ̀tún gbà bá dàgbò jì àmọ̀ yẹn ju gbogbo ẹ̀. Ẹnìkan ò lè wá gbé àṣà àgbàlódé kó wá domi ẹ̀kọ́ ẹ̀ṣẹ̀ àṣà ìṣẹ̀ǹbáyé tí wà nù. Ẹ̀nà wí bẹ́ẹ̀. Wo gbà bá dàgbò jì àmọ̀ yẹn ju rẹ̀. Wo ogúnjì ẹ̀ṣẹ̀ bá a bá ti lọ bá ó tilẹ̀ ní gbẹ́ngbẹ́ng. Ògúnjì ẹni ò gbọdọ̀ wọlé o. Àyàn jẹun ìdílọ́jẹun lọ jẹun pẹ̀lú àbúrò
Ṣé ti lọ sí ìdíkọ̀ àwọn mọ́tò tó lọ ṣàkí kìṣí àti ìsẹ́yìn? Mo ti pẹ́ tí mo dé sá. Mo jókòó títí tí tí ọkọ̀ tó lọ ṣàkí fi dé pé àwọn àbàbọ̀. Wọ́n bàbọ̀ rárá sá. Mo dẹ̀ bí lọ́wọ́ wakọ̀ tó ń bọ̀ láti kìṣí. Ó ní ọ̀rọ̀ ẹnikẹ́ni tó jọ Abiodun. Hello. Yes. Yes, principal ló ń sọ̀rọ̀. Ẹ kalẹ̀. Ìyàwó mi ṣàdúró mi. Ẹ pẹ̀lẹ́, ẹ kalẹ̀. Báwo ni? Ìṣàdúró kò ti dé. Láti ibi tí ẹgbọ́n lọ láti àná. Wọ́n lè sọ pé àwọn dúró di ọjọ́ kejì rárá o. Madam, láàkọ́ ná, èmi kọ́ ni mo gbé wọn lọ. Ìjọba lọ lágbára láti gbé tíṣà kan láti iléèwé kan lọ sí mi. Ìjọba ló transfer àwọn kì í ṣe mi. Mo wọ̀ ní kí n sọ fún yín pé wọ́n tíje láti àná tí wọ́n ti lọ ni. Ilé ọjọ́ kejì ló ń ṣù lọ yìí o. Ṣé wọn ò pè yín sórí aago wọn ni? Mo pe aago wọn kò sọ̀rọ̀ rárá. Bẹ́ẹ̀ iná lè bàrà try. Àbí wọ́n dúró díẹ̀ lọ́run láti bá wọn ṣiṣẹ́ lọ́sẹ̀ yìí ni. Wọ́n sọ pé àwọn máa dúró di ọjọ́ kejì rárá o. Bóyá wọ́n ní ẹtì ẹ̀nìbọ abẹ́rẹ́ lọ́run. Bàbá Abiodun. Ibikíbi tó bá wà báyìí. Mo pàṣẹ lọ láti òkè ọ̀run wá. Kí ọ̀rọ̀ àgbà yí ọká. Aṣọ àti kọ̀wé rẹ̀ ló pé. Áńgẹ́lì Olúwarọ̀ àgbà yí àwọn tó bẹ̀rẹ̀ ká. Bí òkè láti Jerusalem ká. Bẹ́ẹ̀ ni Ọlọ́run yí àwọn tó bẹ̀rẹ̀ ká. Láti sìsìn ìlọ àti títíláyáì. Bàbá bí ó dún. Mo yin Olúwa, arúgbó ọjọ́, Lẹ́dùmarè. Mo yin Olúwa, ayé gbèjé ṣúgà, àǹgẹ̀ ẹ̀wùlẹ̀ fún.
Was this one day for the past 2 hours? You really have to watch them. Un je ko lo kan bayi. Nu gbogbo gan to wa le. Oro je ko lo kan. So, to dipo wa lati wa le nsin, e fe je mo. Mi ti je. Kabiyesi. Awon eyan ti tun bo. Awon wo. Awon ijoye yin. Oda, wo wole lo. Sa wole lo. Kabiyesi o. Kabiyesi o. Kabiyesi o. Kabiyesi o. Kabiyesi. Ibi ajana ko ba fi didi le si o ku baba nla je ko didi ah eyi o tumo si pe a le si yin didi de ko mo ma ti wi fun yin tele rara o Kabiyesi e o je ori be o a ke mo ba eku di eja ajo lo wa be eku di eja o do wa pe pa wonu o aba Kabiyesi e a mi ko du o du jaja gugu awon asa ise bale ilu wa bi ah ada yin ma gbo titi ko pako be si ni ota o le gbo ju titi ko pa mo je o Kabiyesi Kabiyesi o ko lu e le du itetan ke wa ta pa sa se awon orun mo le to pe lori ite abi o Ẹ̀wọ́n líkẹ̀ ló múra. A jọ dojú bo òrìṣà jíun. Ta sì jọ ṣe tutù kan tó kù. Kabiyesi. Ẹ fìyè dénú. Ẹ gbéra ńlẹ̀ ká lọ rèé parí ètùtù. Bá a bá ṣètùtù yìí, ìlú ò lè tùbà túṣẹ́ o. Bẹ́ẹ̀ sì rèé bọ́ọ̀lì odò. Kò sọ́mọ tálíkà tí ó múra òde o. Kabiyesi ẹgbẹ́ra lè jẹ́ agbójúbọ àjíhùn kárẹ̀ yìí ṣètùtù tó kù kí gbogbo ohun tí ń rùn yìí ó lè kàn lẹ̀. Ọkọ ẹ fi ń lẹ. Nítorí tó ń pa àwọn èèyàn búburú kí yóò bá lè pín àwọn olódodo kí olódodo má bàa fi ọwọ́ rẹ̀ ní ẹ̀ṣẹ̀ olúwa dìde. Kí o sì tún àwọn ọ̀tá rẹ ká kí àwọn tó kórìíra rẹ kí wọ́n sá lọ kúrò níwájú rẹ bí èéfì ti fẹ́ lọ bẹ́ẹ̀ ni kí o fẹ́ wọn lọ bí òòrì ti ń yọ nínú iná bẹ́ẹ̀ ni kí àwọn tó kórìíra rẹ kí ó ṣègbè níwájú olúwa. Ọ̀gbẹ́ni ó yà ni àwọn olóyè ti dórí ẹ lójú bàjẹ́ o tí ẹ gbọ́ wọ́n pé ọ̀dọ́ oúnjẹ tí wọ́n wáá gbé fún ọ. Ebi ò pa ọ́ ni àbọ̀ tí ẹ̀ ń bẹ̀rù kí wọ́n mọ̀ wá fún òkùnso oúnjẹ fún wọn. Ebi báyìí ni pa mọ́nàmọ́ná kù. Wo o ṣe tán tọ́ pé ebi gbàjù lé ọ̀run. Ó yẹ dìde. Irọ́ lẹ pa. Èmi kì í ṣe ẹran ìrúbọ torí pé a ti fi ọmọ aládé àlàáfíà ṣe ìrúbọ fún mi. A ti ṣe ìrànmí padà pẹ̀lú ẹ̀jọ̀ bí àgùntàn ti ṣe Jésù Kristì. Ẹ̀mi máa ká ṣe kéré gbogbo bábábábábá. Mo ní à ń sọ yìí. Ṣé eegun ni èyí tí ń sọ ẹni àbí Yorùbá wa yìí náà? Ìsọdójúwà yìí ó olúwa ni ìfọ́lẹ̀ mi àti ìgbàlá mi. Ta ni èmi yóò bẹ̀rù? Olúwa ni agbára ẹ̀mí. Olúwa ni olúwa.
ọba dúró níbi kíbi tó bá wà báyìí yálà nínú ìdè ni tàbí lọ́wọ́ wa gbọ́mọgbọ́mọ tàbí lọ́wọ́ wa gbẹni ta ọ̀rọ̀ ọlọ́run sọ ní ìwé orin dáfídì oríkejì lórúkọ ẹsẹ̀ kẹta láti kẹrìnlá pé olúwa pẹ̀lú fọrùn ẹ̀ ní ọrùn ọ̀gá ògbósì fọrùn rẹ̀ yìnyín àti ẹ̀yìn iná ó rọ ọ̀fà rẹ̀ jáde ó sì tú ọká ọ̀pọ̀lọpọ̀ mọ̀nàmọ́ná ló sì fi ṣẹ́mọ tútú à ń gbàdúrà wípé gbogbo ibikíbi tí àwọn ọ̀tá buradúró bá wà kí olúwa kó rọ ara rẹ̀ kó fọwọ́ ká tútú àdúrà ní orúkọ jẹ́ orúkọ jẹ́ ní orúkọ jẹ́ orúkọ jẹ́ àdúrà. Kí ni ojú rẹ̀ yìí kó lè mọ ibi tó ń wà. Àpáta ayé ayé ti rí. Sadi me je ki o mi ru eje to so la ti a re ti wo san fe se mi. Kò sí sọ mí di mí mọ́. Bàbá mi, ṣé mo nílé ìkọlẹ̀ mi? Ẹ jẹ́ sí láti lọ́gán àkókò lọ. Ọmọ ilé ń ṣe ọ́. Wọ́n kò lè yé ọ. Agbóńtọ́ kìí gbọ́dọ̀ kàá ti. Ẹnìkan wọn lórí afárá tó wọ ronú àti gòkè orí. Ojúbọlá wa. Nǹkan ètùtù lójú yìí. Iṣẹ́ ti ṣe. Bẹ́ẹ̀ni mi bá dojú ikú bá wọn. O lè bu ẹkún. Bọ́wọ́ àwọn ẹlòmíì. O lè tẹnu bórí. Bọ́wọ́ sì jẹ́ lómìn. O lè mọ ọ̀rẹ́ rè. Ẹ̀gbọ́n bọ́wọ́ jẹ́ kó o rè lówó ń kọ kó tó di bó. Ẹ yí ọkọ. Olúwawo. Nígbà wo ló wá dẹni tí ń tẹ́tí sí orin àjòjì lórí gbójúbọ àjí. Ṣé orin làwọn akọrin àyè ni? Àbí ètùtù ìtumọ̀ àtìṣe kórí adé la wá ṣe. Kò yé mi rárá. Àwòrán ayé méje ṣúgà. Ṣùgbọ́n Olúwa yóò rẹ́rìn rẹ. Nítorí pé ọjọ́ rẹ̀ ń bọ̀. Èrè búburú fa ìdá rẹ̀ yọ. Wọ́n sì ti ṣe ọrùn wọn lé. Láti sọ tálákà àti aláìní kalẹ̀. Àti irú àwọn tí ń rìn ní ọ̀nà títọ́. Àmọ́ báyìí ni Olúwa wí. Wípé ìdààmú yóò wọ aya wọn lọ. Ọrùn wọn yóò sì ṣẹ́. Nítorí tí a pa gbogbo àwọn èèyàn búburú run. Àti gbogbo ẹni tó bá rìn ní ọ̀nà títọ́ ni Olúwa yóò dì mú.
gbàdúrà pé gbogbo ìdàkídà tí ọ̀tá ẹ̀ bá gbé dìde lórúkọ sí àwọn ọba dúró kí ìdà náà kó wọ àyà wọn lọ àdúrà ló Àjí mo bá láìgàn.
Ni ma nu ti dupe ranje o ya gba